láti bí àwọn àyíká bẹ̀rẹ̀ ní ìlàwọ̀ yìí sẹ́yìn. Wẹ́gíníà láti bí àwọn àyíò mọ́nítọ̀ kábẹ̀rẹ̀ ní ìlàwọ̀ yìí sẹ́yìn. Ẹni máa ní máa gbogbo yìí ní gọ́nigọ́ni lè máa gọ́ni ẹ̀jẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ èyí ká kí kò jẹ́ kéwù kó yẹ lọ́wọ́ ẹ̀mí. Èyí ni láti ìlú ṣàdí ẹ̀yìn èèyàn mi akọni ìṣubú lójú ogun lẹ́yìn tó kú níjọ́sí. Ọ̀nàrẹ́bù ìgbà ńlá yí bàbá wa wá sí Balógun wọ̀rọ̀. Dòdò Balógun ẹṣẹ́ dòdò Balógun dòdò Balógun. Balógun wọ̀rọ̀ ní Balógun. Ìgbà láyé Balógun. Ọ̀nàrẹ́bù ní Balógun. Ìgbà láyé Balógun. Balógun wọ̀rọ̀ ní Balógun. Balógun wọ̀rọ̀ jẹjà ní Balógun. Ìgbà láyé Balógun. Ọ̀nàrẹ́bù Wàsíù ọ̀nàrẹ́bù ìsàlàyé ọ̀nàrẹ́bù ìsàlàyé
Ìlú
olùjà mi tó kú ìjẹ́dá àjẹwò. Ìgbàláyé lọ́dún yìí ó ọlọ́run bá tó jẹ́ kó yà ṣe mọ́ o. Aṣọ́dún mọ́dún rẹ̀ ṣe wà tọdúnmọ́dún. Aṣọ́dún ìgbọ́dọ̀ oníṣàwò àjọrò lóru. Ká bá ṣe yìí lọ́ka ló bá wọn ṣe fi èsì tọmọtọmọ. Bọ́ọ̀sì ìlú Ìjẹ̀jà. Mo sọ̀rọ̀ kan níjọ tí máa ṣe olóògùn tó máa yẹ fún. Wọ́n fẹ́ dàbí òwe. Ó ní bí báwọn kò bá tẹ̀. Kí ni ìbára rẹ̀ kókó fẹ́ máa ta? Báàsì ògbórí ó tóbi òjò wa kò bí lọ. Báàsì Ìjẹ̀jà ògbórí ó tóbi òjò wa kò bí lọ. Òmò ọmọdé joyè ó máa bàgbà ló. Inú òye kò ní jó àyànṣe ọmọ lẹ́rẹ́ méjì. Kágbó ọmọ rẹ̀ wẹ̀ ó ṣe kí ó ní lójú lágbárí. Ẹ jẹ́ kágbó ọmọ rẹ̀ wẹ̀. Kájí bọ́jú kájí ẹ̀rí tọ́jú kájí ẹ̀rí ṣọ́ra lẹ́yìn jẹ́ kọ́ ọmọ oníjẹ́ ẹ̀jẹ̀ ní ó dà. Ìjẹ̀jà màmá ní lájìlú ẹ̀gbà ní orílẹ̀ òkú. Lájìlú ẹ̀gbà ní orílẹ̀ òkú. Ìjàkùnà ní orílẹ̀ òkú. Báàsì lórílẹ̀ òkú. Ìlú Ṣàrí lórílẹ̀ òkú. Ìlú Ọ̀gbọ̀n lórílẹ̀ òkú. Wàbúdárò wà lórílẹ̀ òkú. Wọ́n lè sáré wà lórílẹ̀ òkú. Inú Ọ̀ṣọ́gbó wà lórílẹ̀ òkú. Òkè Ẹ̀ka wà lórílẹ̀ òkú. Olú òkè tí ẹ̀rí wà lórílẹ̀ òkú. Inú Onírúurú wà lórílẹ̀ òkú. Ìlú Sọ́ọ̀lì wà lórílẹ̀ òkú. Ìlú Àjàdé wà lórílẹ̀ òkú. Ìlú Odò wà lórílẹ̀ òkú. Ìlú Awáyáde wà lórílẹ̀ òkú. Ìlú Òṣàrọ̀ wà lórílẹ̀ òkú. Olú Òṣogbo wà lórílẹ̀ òkú. Babúlókù wà lórílẹ̀ òkú. Ìṣọ̀láṣẹ́ wà lórílẹ̀ òkú. Bàmọ́kù wà lórílẹ̀ òkú. Ìlú Abọ́rẹ̀ wà lórílẹ̀ òkú. Ìlú Jésù wà lórílẹ̀ òkú. Ìlú Ọlọ́mọṣọ́ wà lórílẹ̀ òkú. Ìlú Ìlọ́mọdé wà lórílẹ̀ òkú. Ìlú Bàbá wà lórílẹ̀ òkú. Ìlú Sọ́yọ̀ ayé lórílẹ̀ òkú. Ìlú Bóyè wà lórílẹ̀ òkú. Ìlú Bírímà wà lórílẹ̀ òkú. Ìlú Èkó wà lórílẹ̀ òkú. Ìlú Èkó wà lórílẹ̀ òkú. Ìlú Balógun wà lórílẹ̀ òkú. Ìkòròkò wà lórílẹ̀ òkú. Ẹlẹ́yẹ̀rẹ̀ wà lórílẹ̀ òkú wa. Ìlú Ọ̀dọ̀fín wà lórílẹ̀ òkú wa. Ìlú Sàjẹ́ wà lórílẹ̀ òkú. Àgbàlóbí wà lórílẹ̀ òkú. Ìjẹ̀jẹ̀ fara yín mọ́ra lọ́dọ̀rẹ́ kí n bá àwọn ṣòkè. Lọ́dọ̀rẹ́ kí n bá àwọn ṣòkè.
mi. Ẹni tẹ̀sán lè fi ayé kéré. Ẹni bá lọ kúrò láti wájú ẹ lọ. Ìlú jẹ́ ẹja nílé. Ìlú yìí jẹ́ ẹja nílé. Ìlú jẹ́ ẹja nílé. Ìlú yìí jẹ́ ẹja nílé. Bí o ní sọ nínú ìtẹ̀ ìlú jẹ́ ẹja nílé. Ìlú jẹ́ ẹja nílé. Bàbá tó ní gbàdúrà ẹ̀ka lábẹ́ ìlúmọ̀. Bàbá gbé lọ́gbórí. Bàbá gbé kìíní dágbé kejì. Ẹ̀jẹ̀ ká tẹ̀jẹ̀ jà. Ìlú náà tó lọ́gbórí. Ó lè yàn nínú ipá tẹ̀wọ̀n kìí ṣe lóró. Àwọn bíi gómìnà, àwọn bíi pírẹ́sidẹ́ǹtì, àwọn bíi mínísítà, àwọn pàṣẹ́dọ̀, àwọn kọmíṣọ́nà ló bẹ ní Ìkẹjà. Ìkẹjà lẹ́nu tí mo fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ń ṣiṣẹ́ ìṣiṣẹ́ ni wọ́n ń ṣiṣẹ́ adé. Gbogbo ìgbà gbogbo. Wọ́n mú iṣẹ́ olókùn súnmọ̀. Ìlú jẹ́ ẹja nílé. Assembly ni o. Ìlú jẹ́ ẹja nílé. Àgbọ̀ máa bí wọ́n. Ìlú yìí jẹ́ ẹja nílé o. Bí o ní sọ lè fún nítorí ìlú jẹ́ ẹja nílé. Ìlú jẹ́ ẹja nílé. Ìlú ẹ̀ bàbá rí rẹ̀ bàbá.